Praise the Lord. Hallelujah. Mo kí àwa ọmọ Ọlọ́run wípé a kú òwúrọ̀. Ìwọ tí o gbé apá rẹ tó ṣe é gbé. Ìwọ tó gbé ẹsẹ̀ tó ṣe é gbé. Ìwọ tó lanu rẹ tó lè fi sọ̀rọ̀. Mo kí Olúwa nítorí rẹ pé ó ṣeun. Nítorí pé orí ọ̀fẹ́ lèmi àti ìwọ rí gbà. Àánú la rí gbà láti rí ìmọ́lẹ̀ ọjọ́ òní. Kì í ṣe agbára wa, kì í sì ṣe mímọ̀ ṣe. Ṣùgbọ́n wu Ọlọ́run nínú àánú rẹ̀ láti pa èmi àti ìwọ mọ́. Fún èyí ògo ni fún orúkọ Ọlọ́run. Àwa ọmọ Ọlọ́run lówùúrọ̀ yìí mo mú ọ̀rọ̀ ìyànjú tọ̀wọ́ wá. Ọ̀rọ̀ ìyànjú tí mo mú tọ̀wọ́ wá ni wípé gbọ́ràn, ìgbọ́ràn, gbọ́ràn nínú ọ̀sẹ̀ yìí. Ibi gbogbo tó o bá ń lọ, jẹ́ kí ìgbọ́ràn kó jẹ́ pàtàkì fún ọ. Ènìyàn tó bá gbọ́ràn ó máa ń tètè ní ìtẹ̀síwájú. Ìwọ ọmọ lábẹ́ ọ̀gá, ìwọ òṣìṣẹ́ lábẹ́ ìjọba, gbọ́ràn. Tí wọ́n bá ní aago 7 ni kó débi iṣẹ́, má jẹ́ kó di aago 9. Nítorí ìgbọ́ràn ó jẹ́ ohun tó ṣe pàtàkì. Bí ènìyàn ò bá gbọ́ràn, ènìyàn tí ò gbọ́ràn kì í jẹ ire ilẹ̀. Ènìyàn tí ò bá gbọ́ràn kì í rí àánú gbà. Ènìyàn tí kò gbọ́ràn kì í tẹ̀síwájú. Ènìyàn tí kò gbọ́ràn ó máa ń sábà pàdánù ohun tó dára. Àwa ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi ní kùtùkùtù òwúrọ̀ yìí. Ohun tí mo mú wá fún wa ni pé ká gbọ́ràn o. Bíbélì ṣe àtọ́ka sí ìgbọ́ràn nínú ìwé Deuteronomy orí 28 láti ẹsẹ̀ 1. Ó ní yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ, ìbùkún wọ̀nyí ni yóò sì ṣẹ sí orí rẹ. Ìyẹn ni pé ẹni tó bá gbọ́ràn, ohun gbogbo tó bá fẹ́, òun ni Ọlọ́run máa ṣe fún un. Torí náà mo rọ̀ wá bí a ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ wa, ẹ jẹ́ ká gbọ́ràn. Ìwọ ọmọ gbọ́ràn sí òbí rẹ lẹ́nu. Nítorí pé ọmọ tí kò bá gbọ́ràn, ìkọ̀sẹ̀ máa ń sábà wà nínú ayé wọn. Ọmọ tí kò bá gbọ́ràn kì í sábà ṣe àṣeyọrí. Mo rọ̀ wá ní òwúrọ̀ yìí bí a ti ń jáde lọ nínú ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ ká gbọ́ràn. Ìwọ ìránṣẹ́ Ọlọ́run, ohun tó máa dára jù fún ọ ni pé kó o gbọ́ràn. Nítorí pé Olúwa máa ń kọ sí wa lọ́pọ̀lọpọ̀. Tolúwa bá sì ti kọ sí ọ, ohun tó nílò ni láti gbọ́ràn ohun tí Olúwa sọ. Àwa òbí, ẹ jẹ́ ká gbọ́ràn. Ẹ̀yin aya lọ́ọ̀dẹ̀ ọkọ, ìwọ ọkọ pẹ̀lú aya rẹ, wò ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu o. Torí pé ìgbọ́ràn, àwọn Yorùbá sọ wípé ó sàn ju ẹbọ rírú lọ. Ìwọ aládùúrà tó ò bá kún gbọ́ràn, àdúrà rẹ ò lè tètè ṣe ìtẹ́wọ́gbà. Nítorí pé ohun tó dára jù fún ọ ni láti gbọ́ràn. Ìgbọ́ràn yẹn kì í ṣe nípasẹ̀ ènìyàn o, ṣùgbọ́n nípasẹ̀ Ọlọ́run. Ẹlòmíràn sì lè jẹ́ nípasẹ̀ ènìyàn. Ìkìlọ̀ ló jẹ́ ìgbọ́ràn. Tí wọ́n bá kìlọ̀ fún ọ pé nǹkan báyìí má ṣe, ìwọ náà gbọ́ràn má ṣe. Tó bá yẹ pé nípasẹ̀ ìwọ ọkùnrin tó ń lọ síbi iṣẹ́ rẹ ni, tó sọ fún ọ pé àdádì, ibi iṣẹ́ tẹ̀ ń lọ yìí o, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ níbẹ̀. Ohun tó yẹ kó ṣe ni kó gbọ́ràn, kó ti tẹ̀lé ìkìlọ̀ yẹn. Lórúkọ Jésù, ẹ̀mí ìgbọ́ràn, èyí tá fi máa ṣe ìfẹ́ ti Ọlọ́run, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa o. Ẹ̀yin ọmọ lọ́ọ̀dẹ̀, ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ká gbọ́ràn sí àwọn òbí wa lẹ́nu. Ìwọ aya lọ́ọ̀dẹ̀ ọkọ, gbọ́ràn sí ọkọ rẹ lẹ́nu. Ohun tí ọkọ rẹ bá lóhùn fẹ́, ìwọ náà bá fẹ́ kó lè gbé ilé ọkọ pẹ́. Àwa òbí, ẹ jẹ́ káwa náà ká gbọ́ràn. Ìgbà mìíràn àwọn ọmọ wa máa ń kìlọ̀, wọ́n máa ń ṣe ìkìlọ̀. Ẹ má jẹ́ ká máa sọ pé àwa nìkan la gbọ́n tán. Nítorí pé ìgbọ́ràn sàn ju ẹbọ rírú lọ. Bó o bá ń gbàdúrà tó o bá gbọ́ràn, àdúrà rẹ ó lè ní ìkọ̀sẹ̀ o. Ṣùgbọ́n gbọ́ràn, tí ìwọ bá gbọ́ràn tó sì pa àṣẹ yìí mọ́, ìbùkún ẹ̀ yóò ṣẹ̀ sí ọ lórí. Ìbùkún ni fún ọ ní ìlú. Ìbùkún ni fún ọ̀pọ̀ àpàkàrà rẹ. Ìbùkún fún àwọn ọmọ inú rẹ. Àwa òbí, ẹ jẹ́ ká gbọ́ràn. Ìgbọ́ràn sàn ju ẹbọ rírú lọ. Bí o ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ lónìí, o ò ní farapa o, o ò ní rí ìdádúró. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, àwa yìn ọ́ lọ́pọ̀lọpọ̀, àwa dúpẹ́ nítorí pé ìwọ ló dára sí wa. Ó tún mú wa rí ọjọ́ òní ní àlàáfíà. Ìmọ́lẹ̀ àti ojúmọ́ ọjọ́ òní tún mọ́ wa. Ọlọ́run, àwa dá ògo padà sọ́dọ̀ rẹ, sọ wípé o ṣé. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Bàbá onímájẹ̀mú, tẹ́wọ́ gba ìyìn wa. Ọpẹ́ wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Bàbá ti gbọ́ ọ̀rọ̀ ìyànjú wípé kí a gbọ́ràn. A béèrè fún ẹ̀mí ìgbọ́ràn. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Bá a ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ wa lówùúrọ̀ yìí, ẹ̀mí ìgbọ́ràn tá ó fi ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run, tá ó fi rìn ní ìlànà rẹ, Olúwa ó yá fi fún wa. Bàbá jẹ́ ká gbọ́ràn sí àṣẹ rẹ o. Àbẹ̀bẹ̀ fún ẹ̀ṣẹ̀ nínú àánú rẹ, Olúwa jọ̀wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà ayọ̀ wa, ẹ̀ṣẹ̀ tó lè mú wa má gbọ́ràn sí àṣẹ rẹ, Ọlọ́run máa dáríjì. Olúwa pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Má rántí ẹ̀ṣẹ̀ wa, Olúwa. Bá a ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ wa lónìí, mo sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ̀yin ènìyàn wípé nínú ìjáde rẹ lónìí,
wàá jáde ní àlàáfíà, wàá sì wọlé padà ní àlàáfíà. Kò ní sí ìfarapa fún ọ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí kò ní mú ẹkún dání, bẹ́ẹ̀ ni kò ní sí òṣè níbẹ̀. O ò mà ní rí ìfarapa. Bó o ti ń jáde láyọ̀ ló máa wọlé láyọ̀. Ààbò Ọlọ́run yóò wà lórí rẹ. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí kò ní sí ìdààmú o. Àánú Ọlọ́run yóò bá ọ rin ìrìn àjò pọ̀. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí o ò ní wá oore tì. Olóore ò ní wọ́n ọ. Ìwọ ènìyàn tó gbọ́ ohùn àdúrà yìí lówùrọ̀ yìí, Olúwa yóò pa àlọ́ àti àbọ̀ rẹ mọ́. Nínú ìjáde rẹ Olúwa yóò pa ọ́ mọ́. Ìwọlé rẹ Olúwa yóò pa ọ́ mọ́. Ààbò Ọlọ́run yóò dájú lórí rẹ. Ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí, o ò ní gbénú ilé fẹsẹ̀ ṣẹ́ o. O ò ní gbénú ilé fọrùn rọ́. O ò ní gbénú ilé gba ìpalára. Ìpalára ò ní jẹ́ ìpín rẹ o. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, mo sọ ọ́ ní orúkọ Ọlọ́run tó dá ọ̀run òun ayé wípé kò ní sí ìfarapa fún ọ. Gbogbo ẹ̀yà ara rẹ tó kó wọnú ọ̀sẹ̀ yìí ló máa tún kó jáde lódindi. Ẹ̀yà ara rẹ ò ní pàdánù rẹ̀. O ò ní sọ ẹ̀yà ara kankan nù. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí ò ní pasán o. Ohun tí jẹ́ òfo àti òfò kò ní wọnú ilé rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù Olúwa yóò pàlọ́ àti àbọ̀ rẹ mọ́. Ọlọ́run yóò ṣíji bò ọ́. O ó rí àánú ńlá gbà. Mo gbàdúrà fún gbogbo aboyún ayé. Ẹ lọ bìtìbìtì re. Ọjọ́ ìkúnlẹ̀ gbogbo aboyún ó yá kó jẹ́ ọjọ́ ayọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ diwọ́ disẹ̀ sínú, ẹ lọ sọ̀ nírọ̀wọ́rọsẹ̀ àti bímọ yín kò ní jẹ́ ìnira. Ọlọ́run májẹ̀mú yóò pa yín mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ diwọ́ disẹ̀ sínú, ẹ lọ bí ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run àbògo ṣéènì kó wà lórí yín. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Olúwa fún ohun rere àtẹ̀yin tí ẹ̀ ń wojú Olúwa fún ọmọ. Ọlọ́run ìpè kó dá yín lóhùn. Ohun gbogbo tí ẹ̀ ń wojú Ọlọ́run fún, ó yẹ ẹ lọ rí ìgbà. Ọ̀nà kó là fún yín o. Ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà. Ògo àti ẹwà Ọlọ́run kó yọ nínú ayé yín. Mo súre fún ìwọ tó ń ṣọjọ́ ìbí lónìí. O máa ṣọ̀pọ̀ ọdún láyé. Ọdún tó kà lónìí, o ò ní kà sínú ẹkún. O ò ní kà sínú òṣè. Ọlọ́run májẹ̀mú yóò gbé ọ dìde. O ó máa rí àánú gbà o. Ẹ̀yin tẹ́ ṣọjọ́ ìbí lónìí ní gbogbo ibi tí ẹ lè gbé wà ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Àánú Ọlọ́run kó sọ̀rọ̀ fún yín. Ojú rere Ọlọ́run kó pa yín mọ́. Ààbò Ọlọ́run kó dájú lórí yín. Mo wá gbàdúrà fún ìwọ ọkàn tó ń gbọ́ ohùn mi bó ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ lórúkọ Jésù. Abánirìn dẹ́rù ògo nù. Mo níwọ̀n níbẹ̀ rìn pọ̀ o. Àwọn tó bá rìn pọ̀ tí wọ́n yẹ̀rù ògo ayé rẹ dànù lórúkọ Jésù ò ní bá wọn rìn pọ̀. Bó ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ, ọ̀rọ̀ tó ń sọ tó máa kó bá ọ, mo lóò ní fẹnu rẹ sọ o. Ẹ̀mí ìgbọràn kó bà lé ọ. Àṣẹ láti ṣe ìfẹ́ Ọlọ́run àti ìgbọràn rẹ̀ ó yá kó wọnú ayé rẹ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ lọ ṣàtìpó ní ilẹ̀ òkèèrè. Ẹ máa kó èrè wálé o. Ẹ ò ní gbé sájò. Ẹ máa rí àánú gbà. Àwa gbàdúrà Ọlọ́run májẹ̀mú tó ní gbogbo agbára. Mo súre sínú ayé gbogbo àwọn ikọ̀ àti ìránṣẹ́ Olódùmarè tí wọ́n dá ohunkóhun pọ̀ mọ́ Ọlọ́run, tí wọ́n ń pe Kristi lójú méjèèjì. Ọlọ́run kó máa gbé àdúrà yín gòkè. Ohun gbogbo tẹ́ ń bá Ọlọ́run sọ, Ọlọ́run májẹ̀mú kó máa gbọ́. Àánú ojoojúmọ́ mo ní kó máa sọ̀rọ̀ fún yín. Níbi gbogbo tẹ́ ẹ bá dé, ìrànlọ́wọ́ kó dìde sí yín. Bíbélì wípé èmi yóò gbé ojú mi sórí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Ẹni tó dá ọ̀run òun ayé. Ìwọ tó gbọ́ ohùn mi lówùrọ̀ yìí, bó o ti ń jáde lọ, ìrànlọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù yóò máa wá orí. Níbi gbogbo tó o bá dé, ẹ̀mí mọ́ yóò dìde ìrànlọ́wọ́ fún ọ. Gbọ́ bí ojúmọ́ bá ti mọ́, gbogbo ayé ní rí pé ojúmọ́ mọ́ o. Ibi gbogbo tí ìwà àlàyé tó gbọ́ ohùn àdúrà ìlówùrọ̀ ìbá ti ń dé, ojúmọ́ ìyanu, ojúmọ́ àánú, ojúmọ́ ìrànlọ́wọ́ ó yá kó máa mọ́ ọ. Ibi gbogbo tí ẹsẹ̀ rẹ bá tẹ̀ kó máa rí àánú gbà. Ọlọ́run àbògo Ṣíónì ó yá kó pa àlọ́ àti àbọ̀ rẹ mọ́. Bẹ́ẹ̀ tí ń jáde lọ lónìí, gbogbo àlàyé tó gbóhùn mi, ẹ ó lọ ní àlàáfíà, ẹ ó sì padà ní àlàáfíà. Mo súre fún gbogbo abiyamọ àgbáyé. Ẹ ò ní fojú sunkún ọmọ o. Ẹ ní fara gbàrìwẹ̀ ọmọ. Àwọn ọmọ ológo yín ò ní kú. Ìbànújẹ́ ò ní tọ́ sí yín lórí ọmọ ẹnìké mo gbé. Gbogbo alágbára tó ń farapamọ́ bá ìwọ tó ń gbọ́ ohùn àdúrà yìí jà, Ọlọ́run kó fi wọn bú. Ọwọ́ alágbára nínú ayé rẹ, Ọlọ́run kó gé dànù. Ìpinnu ọ̀tá lórí rẹ, Ọlọ́run kó sọ di asán. Ọlọ́run májẹ̀mú kó mú yín gbòòrò. Ọba àwọn ọba kó mú ẹ pọ̀ sí. Àánú rẹ̀ kó jọba nínú ayé rẹ. Bẹ́ẹ̀ tí ń jáde lówùrọ̀ yìí o, ẹ jáde ní àlàáfíà. Kẹ́ẹ̀sì wọlé ní àlàáfíà. Kẹ́ẹ̀sì mú àánú kẹ́ẹ̀sì rí àánú púpọ̀ gbà. Kí ìfọ̀kànbalẹ̀ kó jẹ́ tiyín. Bẹ́ẹ̀ lórí o. Nínú ọ̀sẹ̀ yìí kò ní sí ìfarapa, kò ní sí ìdádúró, kò ní sí ìpọ́njú, kò ní sí ìdágìrì fún ìwọ tó ń gbọ́ ohùn mi. Ó jáde kò wọlé, kò ní jẹ́ ìpín rẹ. Bó o ti ń jáde ní àlàáfíà, bẹ́ẹ̀ ló máa wọlé pẹ̀lú ìrọ̀rùn. Àwọn ọmọ ológo rẹ ò ní kú o. Ẹ̀yin ọkùnrin mo súre sínú ayé yín lówùrọ̀ yìí. Agbára tí ń ṣe nínú ìdílé, Ọlọ́run kó gbé wọ̀ yín. Gbogbo ọwọ́ tó ti dá yín dúró yẹn, ọwọ́ yẹn Olúwa kó parun láti òní lọ. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ gbọ́ ohùn àdúrà yìí, ẹ lọ rí àánú gbà.
àánú ọlọ́run kó sọ̀rọ̀ fún yín o. Ẹ̀yin obìnrin ẹ lọ ṣe rere lọ́ọ̀dẹ ọkọ yín. Tẹ́ ẹ bá ti ń gbọ́ràn, ìrànlọ́wọ́ kó máa dìde sí yín, àánú ojoojúmọ́ kó má ṣe wọ́n yín o. Mo súre fún ẹ̀yin ọ̀dọ́, ó yẹ tẹ̀síwájú, ààbò ọlọ́run kó dájú. Gbogbo ẹ̀yin alààyè pátá tí ẹ gbọ́ ohùn àdúrà yìí, ẹ jáde lọ kẹ́sì rí àánú gbà ní orúkọ Jésù. Ẹ̀yin ènìyàn gbogbo, àjùmọ̀ gbàdúrà lówùrọ̀ yìí pé ní orúkọ Jésù, Nàìjíríà kò ní sí ogun, kò ní sí ìjì, kò ní sí ìdágìrì, kò ní sí wàhálà. Orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tí ẹ̀yin tẹ́ gbọ́ ohùn àdúrà yìí lè wà, kò ní sí ogun níbẹ̀ o, kò ní sí ìdágìrì, kò ní sí ìjì. Olúwa yóò pa yín mọ́, ààbò rẹ̀ yóò dájú. Ẹ̀yin tẹ́ ń ṣàtìpó ní ìlú ọba, ẹ ó kéré wálé, ẹ ò ní ṣe lásán, ẹ ò sì ní gbé sájò, ẹ ní dààmú, ààbò ọlọ́run yóò dájú. Ẹ ó rí ìrànlọ́wọ́ gbà o. Gbọ́ràn sí àṣẹ ọlọ́run, bó sì ti ń gbọ́ràn, ẹ̀mí mọ́ yóò máa sọ ọ́ di púpọ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èmi ni ajíhìnrere Bọ́lá Dayọ̀ Olúṣọlá Oyètókin. Ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún àdúrà àti ọ̀rọ̀ ìyànjú 08023435801. Mo rọ̀ ẹ̀yin ọmọ ọlọ́run láti subscribe sórí YouTube channel wa. Ẹ tẹ̀ sórí ohun tí ẹ máa tẹ̀ ní orí YouTube ní Evangelist Bọ́lá Oyètókin. Ẹ wá click sórí subscribe. Gbogbo àwọn àdúrà yìí ló wà níbẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ tí ń pe ọlọ́run tẹ̀sí ń lísìn sí àdúrà yìí yóò máa gbà. Olúwa ò sì ní kọ̀ yín sílẹ̀. Bẹ́ẹ̀ tí ń pe ọlọ́run lórí platform àti lórí YouTube wa channel yẹn, Olúwa yóò máa dá yín lóhùn. Ẹ rí àánú gbà o. Ọ̀sẹ̀ yìí yóò dára fún yín o. Ire o. Jésù Olúwa wa, àmín.